àṣẹ Ifá pípa ni ọ̀nà tá à ń gbà tá a fi ń sọ nǹkan tí ẹsẹ̀ Ifá kọ̀ọ̀kan tó sọ. Fún àpẹẹrẹ bóyá dá odù ká sọ pé Èjìgbè ní ìsìn, ọ̀nà tá a gbà sọ pé Ifá sọ báyìí, ó sọ báyìí, báyìí ló wí, nígbà báyìí ó sọ báyìí, kó o ṣe báyìí, báyìí ni kó o ṣe, báyìí ló ṣe, nǹkan báyìí ló gbé ọ wá dàfá, òun ní ń jẹ́ àṣẹ Ifá pípa. Àṣẹ Ifá pípa ó sì yàtọ̀ látọ̀dọ̀ babaláwo kan sí òmíì. Bí èèyàn bá sì ṣe gbọ́ fámọ tàbí àlàyé Ifá àbí ìtàn tó wà nínú ẹsẹ̀ Ifá kọ̀ọ̀kan bá ṣe yé tó, bẹ́ẹ̀ ni àgbékalẹ̀ àṣẹ Ifá pípa rẹ̀ bẹ́ẹ̀ ni ó ṣe kún tó. Ifá. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ Ifá kan tó ní Ògúndá lọ́tùn Òtúá lósìn. Ó ní olóòótọ́ ayé ò sí mọ́, èèyàn rẹ̀ ò wọ́pọ̀, ẹni abínibí a máa gbo ìmọ̀ràn kà lẹ́yìn ẹni, àdúrà fọ́sì gàgàgà tí í ṣọlọ́tàn gún. Ẹni tó bá dá Ifá yìí, àṣẹ Ifá, ohun tá à ń pè láṣẹ Ifá pípa ni mo fẹ́ gbé kalẹ̀ láàrin ẹsẹ̀ Ifá ẹyọ kan wọn o. Téèyàn bá dá Ifá yìí, tí wọ́n bá jẹ́ bí ẹsẹ̀ òun la fẹ́ kì, á sọ fún tọ̀hún pé eléyìí o, Ifá ní ó ń gba àwọn èèyàn gbọ́ púpọ̀. Eléyìí Ifá ò sọ pé kó má gba èèyàn gbọ́ o, ṣùgbọ́n kó kíyè sára o. Ìyẹn ni olóòótọ́ ayé kò sí mọ́, èèyàn rẹ̀ kò wọ́pọ̀. Eléyìí Ifá ń sọ níbi èyí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kó tira èèyàn tó dá nínú wọn o kò tó nǹkan o, kò ṣọ́ra o. Ẹni abínibí a máa gbìmọ̀ràn kà lẹ́yìn ẹni. Ìyún túmọ̀ sí wípé ẹni tí ó fọkàn tán ń ṣe méjì pẹ̀lú rẹ̀ o, kò ṣọ́ra kí ó má bàa rí dààmú látara ẹni náà. Ifá yẹn wá sọ pé adépáfọ́sì gàgàgà tí ṣọlọ́tàn gún, àwa ṣẹ̀ṣẹ̀ wá wọnú ìtàn Ifá lọ. A máa mú àṣẹ yẹn lọ́kọ̀ọ̀kan ìpè ńgbà tí ọ̀sìn tó ṣe kinní kan, igun ṣe gbá kan, ṣùgbọ́n igun ló lọ rẹ Ògún nítorí òun àtọ̀sìn bákan náà wọ́n ṣe jọrí, ṣùgbọ́n ọ̀sìn máa ń gbayì ju igun lọ. Igun dúdú, ọ̀sìn funfun. Inú wa ń bí igun wa wò pé kí lòun lè ṣe, ọlọ́tàn kan náà sì ni wọ́n, ìyún ni pé ìbátan. Ó wá wò pé kí lòun lè ṣe, ẹ̀ á máa sọ fẹ́ni tó dáfá náà pé èèyàn tó súnmọ́ dáadáa bí Ṣànrùn yóò ṣe jàǹbá fún kó fura o. Ó wá lọ ṣoògùn, ó wá ní kí lòun ó ṣe, ó wá lọ ṣoògùn. Ìpè ṣebí ó dá alẹ́ wà àbí ń lè jáde làwọn èèyàn fi fẹ́ tiẹ̀ ju tòun lọ tóun bá dágbélé. Ó wá lọ sí òun wá sùn, ó rí àpẹẹrẹ, ó lálàá, ó wá lóko àwo, ó lọ rè dáfá. Wọ́n wá ní ibi tó sùn mọ́júmọ́ lónìí kó pa bẹ̀dà kó má sùn bẹ́ o, epo ogun kan wá bọ̀ o. Èèyàn ó sọ fẹ́ni pé kó yẹra kúrò níbi tí ń gbé síbòmí, kó má sùn mọ́júmọ́ ọjọ́ tí a dáfá hàn fún, nítorí pé ewu kan ń wá bọ̀. Àṣẹ Ifá nù bí ṣe ń lọ. Ifá. Ìgbà tí igun wá ṣe tán, oògùn tí igun ṣe, ó wá lọ mú oògùn, ó wá lọ fi sí inú, ó rò pé látojú fèrèsé, ó rò pé ọ̀sìn ti sùn sínú ilé, ó ju oògùn sí inú ilé. Ó lọ. Ó gbà tó di ní kùtùkùtù, òun ló jí lọ nú ilé ọ̀sìn pé kóun lọ wo àrà tí n tó ṣe tó ti dá. Ṣùgbọ́n gbà tí ó wọlé, kò bá ọ̀sìn nú ilé, àbí kíní ti mú ó ti dọ́gbọ́n sákò ni, ibi títí ń ṣe kíní káàkiri, ó fara kó oògùn tó jùlẹ̀ bí gún ó ṣe lè ní ẹni tó fẹ́ kó ṣọ̀sìn bó ṣe gún nù. Igun fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Lára àwọn àṣẹ Ifá pípa bí ṣe ń lọ́nu ọ̀kan nu o. Ifá kan ó ní iṣẹ́ ẹ̀ ń ṣe ní ìtọ́jú òwò ṣe ní ìbéèrè òwò tẹ́ni bá mọ̀ lẹ́ni máa ń ṣe. Tí wọ́n bá ọ̀sá onílé fọn ọ̀sá oníbú, tí wọ́n bá ń gbọ́dọ̀ lódò omi ata sí wọn lójú ata sí wọn lẹ́nu, àdúrà fún onílé fọn tètè ọmọ adẹwọ kẹjà èyí tí ó fà pàgbèrà rọ̀ lókè, eléyìí tí ó bí awórodò lọ́mọ. Tá bá wá wo inú àṣẹ Ifá pípa àkọ́kọ́ mu, àṣẹ Ifá pípa bẹ̀rẹ̀ lára
olúwo fá tá a fi ń kí fá yàtọ̀ fún ìtàn tó wà ní inú rẹ̀. Iṣẹ́ ìṣe nìtọ́jú. Ifá ní kí ẹni tó dá Ifá náà kó tọ́jú iṣẹ́ rẹ̀ tí ń ṣe dáadáa kó lè rí èrè jẹ ju bó ṣe fẹ́ lọ kí iṣẹ́ náà lè gbé débi tó tóbi. Òwò ń ṣe níbéèrè. Ihun tí Ifá ń sọ bẹ́ẹ̀ ni pé tó bá òwò tó ń ṣe tàbí iṣẹ́ tó ń ṣe tó bá ṣe tọ́jú ẹ̀ sí tó bá ṣe dáadáa sí làwọn èèyàn ó sì máa béèrè rẹ sí ní wọ́n máa pè ọ́ lápègbà lọ́tún lọ́sì. Ẹ ti rí bí ṣe ń lọ báwọn. Ó ní òwò tẹ́ni bá mọ̀ lẹ́ni máa ń ṣe. ìyẹn tó mọ̀ sí pé ohun tó o bá mọ̀ a máa sọ fẹ́ni tó dábàá yẹn má lọ kówó lé o má lọ ṣe o nítorí pé kó má lọ bá a ṣe owó rẹ̀ ní òfò kó má bàa rí àṣedànù. Ó ní tí wọ́n bá ń gbọ́dọ̀ lódò omi ó máa ta sí wọn lójú omi á máa ta sí wọn lẹ́nu. ẹni tí bá ń sọ bẹ́ẹ̀ ni pé kò sí iṣẹ́ ọ̀hún téèyàn ń ṣe láyé tí ò ní rí ìṣubú àti ìdìde tàbí kó má ba oríṣiríṣi nǹkan pàdé ṣùgbọ́n kó sá ti wo kó máa fi ọkàn sí kó sì kọjú sí ní tí ń ṣe kó má kó ìrẹ̀wẹ̀sì ọkàn kó lè bá a láṣeyọrí. Àṣẹ Ifá pípa.